mo bá fi ìlú ilẹ̀ mi ò lè wọlé mọ́ nítorí nǹkan táwọn ọmọ Ìgbò ti dá sílẹ̀ fún wa ní South Africa. Majority of àwọn ọmọ Ìgbò ìsà wọn ò níwèé, oògùn olóró ni wọ́n ń tà. Bíjọba bá kọ̀ tí ò gbé gbèsè tó yẹ kó gbé, tí Jagamu bá jáde, iná ò ní mójú ẹni ọ̀dà. Ẹ̀sà wọ́n ti kidnap mi nílùú yìí rí, àwọn ọmọ Ìgbò ni. Yes, I was kidnapped. Àwọn ọmọ Ìgbò ni wọ́n dẹ̀ clear gbogbo account mi kó tó di pé wọ́n fi mí sílẹ̀. Nǹkan bí aago 9 àárọ̀ wọ́n kàn yọ̀bọ̀ wọ́n dẹ̀ jáde nínú mọ́tò àti gbogbo fúnra mi mo ṣí ilẹ̀kùn mọ́tò mi pé kí ló ń dé ìgbà tí mi ò jẹ́ anybody lówó tí mi ò dẹ̀ gbà nǹkan kan. Kí n tó mọ tó ń ṣẹlẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sínú mi, wọ́n gbé mi, wọ́n sọ mí sínú mọ́tò tiwọn. Wọn ò ní nǹkan tí wọ́n fi sọ láwọn sì fẹ́ fẹ́ lá, wọn ò ní tí wọ́n fi lopọ̀ ọba, wọ́n dẹ̀ fẹ́ ṣe é. Ní early January mo sì fi Pretoria mi wà, mo fi Pretoria sílẹ̀, mo lọ parí ìjà fún ará church mi kan tó gba ọmọ Ìgbò sílé ní another province. Ṣé gbọ́ wàhálà tán ti fà ní South Africa báyìí? Wọ́n ti ń dáná sun mọ́tò àwọn Nàìjíríà ń bẹ̀. Tí wọ́n sọ fún ọmọ Ìgbò yẹn pé dandan kó kúrò nílé àwọn báwọn ò fẹ́ nílé wọn mọ́, tó yọ̀bọ̀n sí ẹni tó ní ilé tó gbà sílẹ̀ wípé kò sí nǹkan kan tó lè ṣe fóun. Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́ ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ́. Ṣé àwọn ẹ̀yà Yibo tó wà ní South Africa yóò ní kó bá wọn ọmọ Nàìjíríà tó kù tó wà ńbẹ̀? Ọ̀rọ̀ kan ló ń lọ lórí ayélujára níbi tí a ti gbọ́ wípé àwọn ọmọ Yibo tó wà ní South Africa wọ́n sọ pé àwọn fẹ́ máa dádé o, wọ́n sì sọ wípé àwọn fẹ́ gbalẹ̀ níbẹ̀ gidi gan mà ní. A ti ẹ̀ gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ni wọ́n ń dáná sun, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà pàápàá ni wọ́n kó sínú wàhálà ìlò. Wọ́n ní wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní South Africa o nítorí àwọn ọmọ Yibo tí wọ́n sọ wípé àwọn fẹ́ gbalẹ̀ wọn ní South Africa. Ṣé ẹ sì mọ̀ wípé àní tó jẹ́ Yibo àti Yorùbá tàbí Haúsá àwọn ò dá kan mọ̀ ń bẹ̀. Wọ́n sá mọ̀ pé ọmọ Nàìjíríà kan náà ni gbogbo wọn. Ẹ wò ó, bítíbitì ọ̀rọ̀ jábọ́ lẹ́nu Awíkókó níbi tí àwọn kan ti wá jáde níbẹ̀ wípé ẹ gbà wá o, àwọn ọmọ Yibo ti fẹ́ kó bá wa ní South Africa. Ní báyìí wọ́n ti ṣòfin ní South Africa wípé gbogbo ọmọ Nàìjíríà tó wà ńbẹ̀ pátápátá ó ní kó máa yẹ ìwé wọn wò. Ẹnikẹ́ni tí ìwé ẹ̀ ò bá ti bá òfin South Africa mu, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á lé wá sílé ni o. Awíkókó ti wá jáde nínú ọ̀rọ̀ rẹ̀ láti sọ fáwọn èèyàn ipò tí ọmọ Nàìjíríà wà ní South Africa nípa bí àwọn ẹ̀yà Ìgbò bí wọ́n tún ṣe dá wàhálà lẹ̀ ní South Africa. Wọ́n ní pé ọmọ onílù làwọn níbẹ̀, àwọn sì fẹ́ máa dádé níbẹ̀. Ó náà ni ọkùnrin kan tí ọ̀rọ̀ ọ̀hún sojú ẹ̀, ẹni tó fi South Africa ṣebùgbé ló ti kẹnu bọ̀rọ̀ ọ̀hún. Ó ní ìwà tí àwọn ọmọ Yibo ń wò ìyẹn ní South Africa ìwà burúkú gbáà ni. Ó ní débi wípé wọ́n jí àwọn ènìyàn gbé, ó lóun wà nínú ẹni tí àwọn ọmọ Yibo jí gbé ní South Africa. Ó ní débi wípé wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ òun, àti pẹ̀lú wípé ọpẹ́lọpẹ́ ìyàwó tóun fẹ́ tó jẹ́ ọmọ South Africa, òun náà ni Ọlọ́run mà lò fóun o, wípé ní kété tí wọ́n ti mú òun báyìí tí wọ́n ti jí òun gbé, òun náà ni ìyàwó òun ti mọ̀, torí pé ìyàwó ẹ̀ gangan ni ó ń gbà láti nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gba òbítíbitì owó lọ́wọ́ ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú èyí t'Awíkókó sọ nípa àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa àti àwọn ọmọ Yibo tí wọ́n ti dá wàhálà lẹ̀ sí ọrùn àwọn ọmọ Nàìjíríà àtọmọ Yibo tí wọ́n ti dá wàhálà tó pọ̀ sí ọrùn àwọn ọmọ Nàìjíríà, níbi tí ìjọba South Africa ti pinnu láti lé ọmọ Nàìjíríà wálé. Bítíbitì ọ̀rọ̀ jábọ́ lẹ́nu Awíkókó nítorí pé wọ́n ti fi gbogbo kinní ọ̀hún hàn àti àwọn àṣírí tó wà nípa bí ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Awíkókó ti wá korojú sí wàyí, wà ní fọ́mọ Nàìjíríà wọ́n bá ń fojú wò kinní ọ̀hún lásán ó lè dá wàhálà lẹ̀ o. Wà ní táwọn ọmọ Yibo tán láwọn fẹ́ ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà rí pé ṣéwà tí wọ́n mọ̀ wúre. Ẹ wo n ò lè sọ kinní ọ̀hún tán torí pé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi o. Ẹ gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ gan ẹni tó wà ní South Africa tó jẹ́ ṣe pé àwọn ọmọ Yibo jí gbé nígbà náà, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ sì gbọ́n t'Awíkókó fẹ́ sọ o. Ó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, àbẹ́yìntì olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. Àwọn ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mú gbàgbé láti jago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ọmọ ràn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já share ẹ̀, ẹ̀já pé kálé, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀. Bóyá ìṣẹ̀lẹ̀ ń Ghana náà nìyẹn ní last year, wọ́n sì ti China. Kí ló dé tí wọ́n ń sunkún oyè káàkiri kí wọ́n fẹ́ foyè ṣe kílẹ̀? So èwo làbọ̀rọ̀ fagídí dọmọ nílùú, kò wá sẹ́ni tí ó wà l'Amẹ́ríkà tí ó sọ pé òun fẹ́ jọba ìlú wọn. Gbogbo àwọn tí wọ́n ń gbádé sórí South Africa ní orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́jọ́ ọmọ Yorùbá ní tí wọ́n máa ń sọ ń bẹ̀ ni wípé olórí ẹgbẹ́ làwọn, tàbí pé èdè àti àṣà Yorùbá làwọn ń gbé lárugẹ. Wọn lè ẹ̀bà sọ fún gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà pé àwọn fẹ́ gbádé sórí sọ́njọba l'Amẹ́ríkà ni Amẹ́ríkà sọ fún wọn pé àwọn ti sọ fún pé àwọn ń jọba ń bí àbí ẹ ti rí kábíyèsí kan bírí. So ọgbọgbọ́n náà ni onítọ́rọ̀ fi gbélé kọ́dún àbí kọ́rún, ẹ má jẹ́ kéyìn mi ó yọ. So now
They had limited opportunities. They are still some of the poorest people in our province, and we are not going to tolerate the establishment of another homeland. Drawing parallels with apartheid-era policies, the protesters warned against any perceived attempt to recreate ethnically defined territories. Hello, sir. Hello, Mr. Wikoko. Yeah, mo wà pẹ̀lú yín sir. Bye, sir. Ṣé ẹ ń gbọ́ mi báyìí sí? Bẹ́ẹ̀ni, sir. Ẹgbẹ́ má bínú nǹkan yẹn mi ò gẹ́ẹ̀tì kìíní yẹn dáadáa. All right, sir. Mo ń lis ten sí program mo ń call láti South Africa. Mo mọ̀. Yeah, okay. Ọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Ní ọ̀rọ̀ ọba ní South Africa òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí because àwa wà níbí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó yé mi. Ṣé rí àwa Nigerians gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ẹni tá a bá jẹun yóò tán a máa wá bẹ́kùnbẹ́kùn and especially àwọn ọmọ Igbo nílùú yìí wọ́n ti kó bá wa gan. Wow. Orúkọ tí wọ́n sọ Nigerians ó wà very very terrible. Mo fẹ́ fi ọ̀rọ̀ ti tèmi mo fẹ́ fi ṣe example fún yín so that a lè yé yín dáadáa. All right. And I would have loved a situation whereby tó bá jẹ́ pé a lot of Nigerians are listening back home so that they can understand what we are going through here because of some certain tribe called Igbos. This thing is not only happening in South Africa, it's happening all over. It's not only South Africa. The Igbos has caused us a lot of pain all over, sir. Now, èmi ti gbé lùi láti 2012 ni mo ti wọ̀ lùi. Wow. Yoruba ni mí. Calabar ni bàbá tó bí mi. Ọmọ Ìjẹ̀bú Òde ni màmá tó bí mi. So ti ní. So I'm both Yoruba and the other part. But mo dàgbà sí side ọ̀dọ̀ àwọn màmá. So Yoruba, òun ló fi jẹ́ kí Yoruba tèmi dán mọ́nà dáadáa. Now mo ti dé láti 2012, sir. Àtìgbà tí mo ti wọ̀ lùi. I have never had any problem with a South African. Ìyàwó tí mo fẹ́ ọmọ ìlú yìí ni tó dẹ̀ bímọ fún mi. Tí I then live normally. Lóòótọ́ ńgbà tí mo kọ́kọ́ máa fẹ́ ìyàwó tèmi, àwọn òbí ẹ̀ ò kọ́kọ́ fẹ́ gbà mí torí nǹkan tó ti ń gbọ́ nípa àwa ni especially Nigerians. But at the end of the day, ìgbà tó ń realize irú èèyàn tèmi jẹ́, wọ́n tẹ́wọ́ gbà mí. And up to today, as I'm talking to you, I'm still with my wife. But sir, orúkọ táwọn ọmọ Igbo ti sọ wá nílùú yìí. Àtijọ́ tí mo ti wọ sir tí yóò ṣe mi rí gbọ́n lè bàjẹ́ tí Naija especially Igbo tí wọ́n ti ṣe fún sir wọ́n ti kidnap mi nílùú yìí rí àwọn ọmọ Igbo ni. Wow. Yes, I was kidnapped. Àwọn ọmọ Igbo ni wọ́n dẹ̀ clear gbogbo account mi kó tó di pé wọ́n fi mí sílẹ̀. Wow. Okay. Mo fẹ́ pick kankan nu ọ̀rọ̀ tán ìgbìtàn gbèsè ayé yín yẹn. Yes sir. Báwo ni wọ́n ṣe kidnap yín? Sorry. Bó ló ṣe wáyé? Ẹ ṣe mo because níbí báyìí iṣẹ́ tí mò ń ṣe mo máa ń kọ proposal because mo partner pẹ̀lú àwọn NGO níbí báyìí àwọn NGO because ara nǹkan tó gbé mi kúrò ní Nàìjíríà tí mo fi wá sí South Africa nìyẹn. Mo kọ́kọ́ wá fún training master facilitator training. I was working with an NGO in Nigeria. Nígbà tí mo dé ìlú mo wá sí training mo wá padà sí Nàìjíríà. So nígbà tí mo padà sí Nàìjíríà ká bẹ̀rẹ̀ project ní common ní NGO tí mo ti ń ṣiṣẹ́ nígbà tá a parí project yẹn mo wá wò pé visa mi kì wà valid jẹ́ kí n lọ sí South Africa. Mo wá padà wá sí South Africa. So mo wá partner pẹ̀lú àwọn organisation tí mo ti wá ṣe training gbà yẹn. So mo máa ń kọ proposal yẹn tá a bá bá wọn kọ proposal because wọ́n lack ìgbà tó máa ń bá wọn put up proposal láti lè apply fún funding. Bá funding tó máa fi ṣe àwọn community project ibẹ̀ lèmi náà ti máa ń rówó ti tèmi tí bá bá wọn gba international funding wọ́n á fún mi ní percent. Àwọn tó bá dẹ̀ fẹ́ kí n bá wọn facilitate wọ́n á fún mi ní iṣẹ́ màá facilitate kí n kọ report fún after project wọn nǹkan tèmi ṣe nìyẹn. Bó ṣe mọ̀ wípé àwọn Naija tó mọ̀ mí nígbà tí mo wọlé wọ́n wò pé ẹni iṣẹ́ ṣẹ̀ wọlé kò tí ì lo ọdún mẹ́ta nílùú ó ti ra mọ́tò ó ti wà òkè wọ́n wá wò pé báwo ló ṣe jẹ́. So èèyàn kan ló kàn déédéé pè mí lọ́jọ́ kan ló bá ní àwọn fẹ́ rí mi àwọn gbọ́ wípé mo máa ń bá wọn kọ proposal kíní kan mo dẹ̀ ní òótọ́ ni ó wá ní òun fẹ́ rí mi àwọn ní NGO kan táwọn fẹ́ dálẹ̀ wípé ṣé kí n bá wọn kọ. But àárọ̀ ọjọ́ yẹn tèmi jí kí n tó kúrò lé nǹkan kan sọ fún mi wípé in fact gbà tí mo jí láàárọ̀ tí mo ṣe prayer tán gbogbo sọ fún ìyàwó mi mo ní nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀ sí mi pé ara ń fún mi ìyàwó mi ní kí n má máa sọ̀rọ̀ bẹ́yẹn wípé wáyé tí mo ṣe ń sọ mo ní bọ̀ dáadáa ṣe ń ṣe ní yóò dá aṣàbọ̀ sí mọ́tò mo drop ìyàwó mi síbi iṣẹ́ nígbà tí àwa débi iṣẹ́ ìyàwó mi tí mo já ìyàwó mi sílẹ̀ tán ìyàwó mi wọ́n á sọ fún ìyàwó mi pé ẹni tí ó lóun fẹ́ rí mi yẹn òun ló pè mí sí yìí o ìyàwó mi ní kí n lọ bá but nígbà tí mo máa débi tẹ́ni yẹn fún mi wípé kí n ti wá bá òun bí mo ṣe ń drive wọnú mọ́ọ̀lù yẹn ara yẹn tún sọ̀rọ̀ fún mi mo wá pe ẹni yẹn mo ní èmi ti wà níbi tí ẹni kì í ti bá yín o wípé èmi ò rí ọwọ́ láwọn ń bọ̀ pé kí n dúró dà wọ́n
ìgbà tí mo dẹ̀ ti dúró bíi 10 minutes tí mi ò mọ èmi kàn drive àṣé gbogbo bí mo ṣe ń wọ̀ àṣé wọ́n tẹ̀lé mi èmi ò mọ̀ ìgbà tí mo jáde nínú mọ́ọ̀lù yẹn pé kémi bọ́ síbi robot traffic light a máa ń pè robot níbí báyìí mọ́tò yẹn kàn cross mi mọ́lẹ̀ ni wọ́n kàn yọ̀bọ̀n wọ́n kàn jáde nínú mọ́tò láàárọ̀ nǹkan bí aago 9 àárọ̀ wọ́n kàn yọ̀bọ̀n wọ́n dẹ̀ jáde nínú mọ́tò àti gbogbo gan fúnra mi mo ṣí ilẹ̀kùn mọ́tò mi pé kí ló ń dé ìgbà tí mi ò jẹ́ níbọ̀dì lówó tí mi ò dẹ̀ gbà nǹkan kan kí n tó mọ tó ń ṣẹlẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí náà mi wọ́n gbé mi wọ́n sọ mí sínú mọ́tò tiwọn wọ́n daṣọ bò mí lórí wọ́n ṣe wà mí lọ nìyẹn nígbà tí mo lọ police tí mo lọ fọlọ́pàá tí mo tún lọ fọlọ́pàá tí ìyàwó mi tíráàkì mọ́tò mi pẹ̀lú àwọn ọlọ́pàá tán tíráàkì mọ́tò mi síbi tí mọ́tò wà because nígbà tí wọ́n gba fóònù lọ́wọ́ mi wọ́n ń pe ìyàwó mi pé tí ò bá mú iye báyìí wá wọ́n máa pa mí wá lọ sọ̀kú mi síbi kan kinní kan nígbà tọ́lọ́run bá wa ṣẹ́ ogun yẹn ta lọ sí police station tí mo lọ open case àwọn ọlọ́pàá ń sọ fún mi wípé àwọn mọ àwọn tí wọ́n jẹ́ wọ́n ti fa àwọn ọlọ́pàá ló dárò wọn èmi ò mórúkọ wọn dárúkọ wọn fún mi àwọn ọmọ Yibo. Hello sir. náà lórí ọ̀rọ̀ tó. Hello sir. Hello. Oh my God. Hello sir. mo ń gbọ́ yín sáà mo ń gbọ́ ẹni tó wá fi ṣọ́ mọ́tò òun ló wá pè wọ́n ló sọ fún wọn wípé police don dey enter house to house o make una release that guy o e be like say in car torí mọ́tò tuntun ni nígbà yẹn ìyàwó mi ló dẹ̀ ṣe ra mọ́tò yẹn nígbà yẹn pé e be like say the car get tracker o bó ṣe wà mí lọ nìyẹn nígbà tó máa wà mí lọ tó máa gbé mi débi tó ń gbé mi lọ àwọn ti máa ń gbúrò mi ìgbà wo lèmi wọ tèmi ti ra mọ́tò pé ṣé mi rò pé mi nìkan lèmi wá èmi wá mẹ́kọ̀ọ́ gbé nílùú yìí ni gbogbo tèmi ti mẹ́kì yẹn àwọn máa gbà lọ́wọ́ mi iṣẹ́ táwọn ń ṣe lélẹ̀ àwọn ń lọ sí London lọ gbéyàn àwọn lọ Cape Town lọ gbéyàn àwọn ṣe kíkọ èyí làwọn máa gba gbogbo àwọn máa gbogbo lọ́wọ́ mi wọ́n ṣàbẹ̀rẹ̀ sí náà mi tó ń kó gìbò mi níbi tó ti mi mọ́ lọ́ gba gbogbo káàdì tó wà lọ́wọ́ mi àti káàdì ìyàwó mi èmi ò dẹ̀ kí n mọtí mi ò mu sìgá káàdì tó gbà lọ́wọ́ mi yẹn lọ́ ń fọ́ọ̀sì mi pé kí n fún àwọn ní pin number mi wípé kán lọ máa withdraw wọ́n ṣáà nọ́mbà yẹn ibi tán ti máa ń ta wọ́n pè bẹ̀ ní liquor shop wọ́n ti ń ta àwọn ọtí wọ́n wá lọ swipe ọtí wọ́n lọ swipe ọtí náà ibi tán ti ń swipe ọtí yẹn ìyàwó mi ló ń gba alert lórí fóònù yẹn torí káàdì tó wà lọ́wọ́ mi gbà yẹn káàdì ìyàwó mi ni ọ̀rọ̀ yẹn yé sá ó yé mi káàdì ìyàwó mi ni so ìyàwó mi wá rí pé mò ń swipe ọtí black label bàbá yóò kì í mu tíì báwo ló ṣe máa swipe black label ara wa fóònù náà pé irọ́ o kò lè jọ́kọ̀ òun ló ń ṣe irú ilé ni ó wá pè sórí fóònù mi pé dàdí kí ló ń ṣẹlẹ̀ wáyé tó ṣe ń rarú ọtí bá tó ń rọ ọtí bá láàárọ̀ kùtùkùtù ó ń mu tíì àwọn wá gbé fóònù wa ní ọkọ ẹ̀kọ́ o àwọn ti mú àwọn ti ṣe gbá o tó bá mú iye báyìí wá àwọn máa pa ni agbègbè kan kúndín kan ìbẹ̀lẹ̀ yẹn ti mú ó ṣàṣàdé blọọkù káàdì yẹn òun ló wá pe àwọn ọlọ́pàá ó wá pe tracker company mọ́tò wa so olúwa sọ fún wọn pé wọ́n ti kidnap ọkọ̀ òun pé nǹkan báyìí ni wọ́n dẹ̀ ń demand àwọn tracker wa bẹ̀rẹ̀ sí ń track mọ́tò yẹn kiri so wọ́n wá track mọ́tò yẹn sí hospital tí Mandela kú sí wọ́n lọ park mọ́tò yẹn síwájú hospital tí Mandela kú sí so wọ́n track mọ́tò dé but bí tó wá fi èmi sí ó wà ní ìsàlẹ̀ street yẹn but wọn ò mọ́lé yẹn so àwọn ọlọ́pàá wá wò wípé ohun tó fi lè mú mọ́tò yẹn wà níbí báyìí wọn ò dẹ̀ ríyàn kankan nídìí mọ́tò but àwọn ọmọ Ìgbò yìí wọ́n fìyàn ṣọ́ mọ́tò so àwọn wá wò pé ok ohun tó fi lè mú mọ́tò wà bí wàá jẹ́ pé ẹni yẹn tán gbé kò lè jìnnà sí eré àbíbá wọ́n wá bẹ̀rẹ̀ sí wọlé sílé ni wọ́n ṣe wá tì mí jáde nínú ilé àwọn gan ló fún mi kọ́kọ́rọ́ mọ́tò àwọn gan ló náwó ibi tí mọ́tò wà sí pé mọ́tò wà nísàlẹ̀ bẹ́ẹ̀ pé kí lọ gbé mọ́tò mi kí n máa lọ ibi tẹ́mi ti ń padà lọ tí mo lọ síbi tí mọ́tò bọ̀ bẹ́ẹ̀ ni mo pàdé àwọn ọlọ́pàá àti ìyàwó mi tí wọ́n ń bọ̀ tán pàdé mi. nígbà tí mo máa gbé táwọn ọlọ́pàá máa pàdé mi pẹ̀lú ìyàwó mi wá sọ fún mi pé ọkọ òun lélẹ̀ wọ́n bí mi pé níbo ni wọ́n mú mi lọ nígbà tí mo máa mú àwọn ọlọ́pàá délé yẹn security tó ṣílẹ̀kùn fún mi tí mo fi jáde nígbà tí mo máa ọlọ́pàá débẹ̀ ó sọ fún àwọn ọlọ́pàá pé òun ò rí mi rí ó lóun ò mọ̀ mí ó lóun ò rí mi rí ẹni tó ṣílẹ̀kùn fún mi but luckily for me building tí wọ́n gbé mi lọ yẹn ìsàlẹ̀ building yẹn torí bíi 4 or 5 story building ni ìsàlẹ̀ building yẹn ọmọ tó máa ń gẹrun fún mi ọmọ Yorùbá ni ṣeun lórúkọ ọmọ yẹn ṣọ́ọ̀bù ẹ̀ wà ń sálẹ̀ ń bẹ̀ ọmọ yẹn dẹ̀ dá mọ́tò yẹn mọ̀ ó dá mọ́tò tí mo wà mọ̀ mọ́tò ìyàwó mi ó dá mọ̀ nígbà yẹn so ọmọ yẹn rí nígbà tí wọ́n wa mọ́tò yẹn wọlé ọmọ yẹn ní mọ́tò bọ̀dá Yẹmí lélẹ̀ yìí but àwọn boys tó wa mọ́tò ìwọlé iṣẹ́ burúkú tó máa ń ṣe ṣé kò ṣe pé wọ́n ti gbé ẹ̀gbọ́n yẹn ọmọ yẹn gan try láti pè mí ó try láti pe nọ́mbà mi but wọn ò gbé because ó dà pé wọ́n mọ ọmọ yẹn náà so wọ́n rí pé ọmọ yẹn ló ń pè mí wọ́n rí orúkọ ẹ̀ wà lórí fóònù wọ́n rí pé wọn ò gbé kọ́ọ̀lù ti díẹ̀ ọmọ yẹn ń try láti pè mí but later lọmọ yẹn ṣẹ̀ wá ṣàlàyé fún mi nígbà tí adébẹ̀bẹ̀ láwọn ọlọ́pàá wípé òun rí tí wọ́n wa mọ́tò ìwọlé bọ̀ tó ń rí pé mi kọ́ mo wa mọ́tò wọlé ibẹ̀ lára kan ti ń fún un so ẹ̀sà ṣe rí àwọn ọmọ Ìgbò wọ́n ti dá wàhálà lẹ̀ sí ìlú ìgan wọ́n ti sọ Nàìjà lórúkọ now ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń ṣe program lé lórí tí mò ń wò lálẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́bàdé yìí sà ṣé mọ̀ wípé ẹni tí wọ́n fi jẹ ọba yẹn nílẹ̀ Ìgbò tẹ́ bá lọ wọlé YouTube sà ẹ̀ rí pé ó ti make statement tó dẹ̀ make now ó ń sọ wípé àwọn Yorùbá
ó ní àwọn ni wọ́n ń dá wàhálà yẹn lẹ̀ pé àwọn ni wọ́n lọ sọ wípé Ìgbò ń jọba kí ló kan Yorùbá nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. ẹni tí gbogbo èèyàn rí ni. thank you now nǹkan tó ń sọ ẹni tó fi bá gangan tẹ bá lọ ohun sọ visa ẹ bá lọ wọrí YouTube ó ti make statement mo ṣe wo tán nírọ̀lẹ́ yìí ní kó tó di pé mo tún rìn sí program tẹ́yìn ṣe. okay. ó ti make statement ó rojọ́ mọ́ Yorùbá lẹ́sẹ̀ nísìn. wow. now Igbo sọ di Yorùbá and Igbo problem because there is a particular guy tó kọ́kọ́ bring up issue yẹn sà tó jọmọ Yorùbá tó bring up this is going to cause trouble now àwọn Igbo ti ń threaten ẹni yẹn ní South Africa ń bí báyìí. wow. nǹkan tá à ń face pẹ̀lú àwọn Igbo ní South Africa nìyẹn. wow. now ṣé mo pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí sí tẹ bá jẹ́ Naija tẹ bá fẹ́ travel mo fẹ́ travel wá sí Naija tẹ́lẹ̀ ní early February but we now discover wípé tá a bá dé airport tá a bá ń jáde wọ́n lu passport wa ní verification on arrival àwa ta níwèé o èmi níwèé o ìyàwó mi mo ti ṣèwé o tó bímọ fún mi ọmọ nílùú ni o tí mo fẹ́ ní ṣùlọ́kà ni o but ṣáà rí verification on arrival yẹn tó má ti lù mọ́ ní passport yín ẹ̀sà tẹ́ bá ti jáde ẹ̀ lè wọlé mọ́ o. wow. so irú àwa tàti wá ní investment irú èmi tí mo ra lé sí bíbáyìí tí mo ní family sí bíbáyìí tí mo ní gbogbo life saving mi bíbáyìí ló wà màá wá jáde pé mo fẹ́ lọ sílé lọ kí lọ wo àwọn òbí mi ìyá mi ṣì wà life ní Naija tí wọ́n sọ fún ọmọ Ìgbò yẹn pé dandan kó kúrò nílé àwọn báwọn ò fẹ́ nílé wọn mọ́ tó yọ̀bọ̀n sí ẹni tó ní ilé tó gbà sílẹ̀ wípé kò sí nǹkan kan tó lè ṣe fóun. wow. àwọn èèyàn wá láti wá gbé mi àwọn pípín yẹn láti wá gbé mi pé torí pé mo jẹ́ Naija wípé kí n jọ kí n wá tẹ̀lé àwọn lọ wípé ká lọ sort issue yẹn out ìdè lọ torí tí mo bá fi ìlú ilẹ̀ mi ò lè wọlé mọ́ nítorí nǹkan táwọn ọmọ Ìgbò ti dá sílẹ̀ fún wa ní South Africa. majority of àwọn ọmọ Ìgbò ìsà wọn ò níwèé oògùn olóró ni wọ́n ń tà ní early January mo sì fi Pretoria lè mi wà mo fi Pretoria sílẹ̀ mo lọ parí ìjà fún ará church mi kan tó gba ọmọ Ìgbò sílé ní another province it was a 4 hours journey mo drive mo fi family tèmi lẹ̀ mi ò mọ ọmọ Ìgbò yẹn rí díẹ̀ ẹni tó wá gbé mi ọ̀rẹ́ ló jẹ́ church member mi nígbà tí mo débẹ̀ ẹ lè believe pé ọmọ Ìgbò yẹn ó ti pe àwọn Ìgbò ẹgbẹ́ wọ́n ti hang around but èmi bí pé èmi jẹ́ Naija mo mọ orú èèyàn tí wọ́n jẹ́ mo pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀ mo láti pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀ pé mo ní ọ̀gbẹ́ni inú onílù lẹ wà wọ́n ṣe báyìí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má sọ wá lórúkọ ó ní àwọn tí a rò pé wọ́n ń gbógun bọ̀ ni gbogbo àwọn guys tèmi rí tí wọ́n dúró sọ gbogbo wọn lọ́nìbọn in fact ó tún ṣí aṣọ ẹ̀ sókè ó tún fìbọn hàn mí. wow. nílùú why are we like this? àwọn ọmọ Ìgbò ikọ̀ náà lọ́ máa lọ sínú abúlé wọn wọ́n máa lọ mú àwọn ọmọ Saudi láti inú abúlé wọ́n máa mú wọn wá sí ìgboro wọ́n máa fi wọ́n ṣe prostitution ẹ máa fi wọ́n ṣe prostitution. ẹ bá pè láṣẹ́wó torí social media. sá. ẹ bá pè láṣẹ́wó tàbí nàbì torí social media. prostitute ẹ dárúkọ yẹn. wọ́n máa fi wọ́n ṣaṣẹ́wó. ara tí a lè dá nílùú wa ẹ̀sà èmi àti yín mọ̀ wípé ní ilẹ̀ Ìgbò kò sí ní anywhere ní ilẹ̀ Ìgbò tí èèyàn kan máa jáde tó máa lóun fẹ́ jẹ ọba Yorùbá nínú ilẹ̀ Ìgbò. mi rò bọ́ possible. kò possible but ẹ̀yin go South Africa ẹ fẹ́ máa impose ṣé ẹ̀sà ṣé illiteracy òun ni problem àwọn people yìí ni àbí. ṣé illiteracy ni àbí ìgbéraga ìta. àwọn Ìgbò sọ wá lórúkọ. wow. àwọn Ìgbò ti sọ wá lórúkọ. ṣẹ́dẹ̀ níbi tí wọ́n ń bá ọ̀rọ̀ yìí lọ sí sà èmi fẹ́ kẹjẹ́ káwọn tó wà nílé kan mọ̀ àwa ṣẹ́ni tó bá di wàhálà tán kò ń ṣe Ìgbò nìkan ló máa bá o gbogbo àwa ta jẹ́ Nigerians la save o. because wọn ò dá Ìgbò mọ̀ yàtọ̀. bẹ́ẹ̀ni o. gbogbo àwa ta jẹ́ Nigerians la save o. wow. because àwọn púpù ṣẹ̀tẹ̀ wá rí èrè àbí tí kìnìyẹn ṣẹlẹ̀ sí sà èrè àbí tó ṣẹlẹ̀ sí wọn ń gbọ́ wọn gbà ọ́ dàbí Haúsá ni o. ẹ lọ ṣe investigation dáadáa kẹ́ bèrè àwọn tribe yẹn wọ́n dà àwọn side àwọn Zulu yẹn ni. Go ni wọ́n gbọ́ kàn mú ṣùgbọ́n náà lè ti rí sample ẹ mọye ilé tí wọ́n ti jó lẹ́nu ẹ mọye buses tí wọ́n ti jó ó lè dọ̀lá sí kọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lọ they don't care. And I want to categorically tell you sir South Africans are not wicked people they are very well accommodating and loving people it's not because I'm married to South Africa I'm saying this I have lived with them ibi tí mo ra lé sí èmi nìkan ní Naija èmi nìkan ní foreigner tó wà láàrin wọn mo dẹ̀ ti ra lé yẹn tí mo lọ ọdún tó ń bọ̀ ló máa tọdún mẹ́wàá tí mo ti ra lé tí mo dẹ̀ ti wà láàrin wọn I am a member of the community leader. Wow. In my own community Naija dẹ̀ ni mí. Tẹ́ bá dé àdúgbò mi tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Yemi kò sẹ́ni tó mọ̀ mí tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Emmanuel kò sẹ́ni tó mọ̀ mí tẹ́ bá lẹ́ ń béèrè Muruti pastor ló ń pè bẹ́ẹ̀ ọmọdé àtàgbà wọn mú yín délé mi. Wow. kí ló dé táwa Naija tá máa sọ̀rọ̀ wa lẹ́nu àwọn Yorùbá náà ní tiwa o wọ́n ní tiwọn o but Yorùbás are not like this. tí Yorùbá ní pé Yorùbá lè ṣe party wọ́n lè máa pariwo wọ́n lè wà lousy
ṣó ti yé yín but our two Yorubas are not into this ẹ̀sà ẹ wo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n ní láti ṣàtúnṣe o. All right. wọ́n ní láti ṣàtúnṣe o. God bless you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa sọ fún wọn nílé. Our government needs to intervene. God bless because you. if this thing aggravates beyond this, it's going to be a problem. God bless you, Baba. Thank you, sir. All right, sir. Thank you, family. Wọ́n á gbọ́ sá ẹ. Yeah. Now, ìpínlẹ̀ Èkó issue statement pé àwọn ò fọwọ́ sí èsè ìdìbò bí kankan, àwọn ò dẹ̀ accept èsè ìdìbò bí kankan, àwọn ò dẹ̀ fẹ́rù ẹ̀ ní tó máa tún ìtàn oyè àti ọba jíjẹ ìpínlẹ̀ Èkó tó máa tún kọ, àwọn ò fẹ́. Àwọn fẹ́ kọ́ wà báwọn ṣe fi sí. So now lẹ́yìn ẹ̀ ní ti South Africa ṣẹlẹ̀, mi ò dẹ̀ fi bọ́ ẹnu, mo dẹ̀ jáde ń pé wọ́n yan èsè ìdìbò ní South Africa. Àwọn ọmọ South Africa láwọn ọgbà ọ̀fẹ́ wọ́n ní bí ìgbà téèyàn fẹ́ tún ìtànlú àwọn kọ ni, àwọn ti nílànà táwọn fi ń jọba tàbí joyè, àwọn ọ̀dẹ̀ rírú ẹ̀rí níbi tájèjì ti máa dé tí ó ti sọ pé òun náà fẹ́ máa jọba. Làwa náà fi wá sọ pé èèyàn lè ní community leader bẹ́ẹ̀ bá wà ń lo àjèjì torí bí nǹkan ọba ṣẹlẹ̀ ńlá ṣe lólórí. Yorùbá nítorí bọ́m̀bọ̀ ọba àdáràn níṣe lórúkọ, torí bí nǹkan ọba ṣẹlẹ̀ tá ní ìdí ẹni tí ó tọ́ wa sọ́nà ńlá ṣe máa ń lólórí níbikíbi tá a bá wà. Eléyìí ò burú, kò sí tó lé ń bẹ̀. But unfortunately ọba làwọn èèyàn, ọba ló wo àwọn ẹ̀yà wọ̀nyí jẹ ní tiwọn. Wọ́n fẹ́ jọba ibi ọba ń pa wọ́n. Kennedy tí fi ṣẹ̀yà Ìgbò nìkan ni mò ń sọ̀rọ̀ sí. Tẹ́ bá dé mi ìmọ̀ ti London o, but America ọba Yorùbá pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. France wọ́n lọ́ba Yorùbá. Àwọn ìlú mi ni mi ìmọ̀ ti Canada náà. So tí wọ́n dẹ̀ ń ṣe bí ọba, in fact majority wọn tán bá múra tán, ọba tó máa lè withstand wọn ní Nàìjíríà yóò kò wọ́pọ̀. Bí a ta bá ń sọ̀rọ̀ ni, ta bá ń sọ̀rọ̀ Aláàfin, because ìmúra wọn, ìtẹ̀lẹ̀ wọn, aṣọ tí wọ́n ń wọ̀ ó sọ̀rọ̀ tó pọ̀. Ní tèmi wá máa ń sọ ni wípé èmi rò pé àwọn tó lọ sókè òkun iṣẹ́ ajé wọn bá lọ, àwọn tó ti wá fira wọn jọba báwo ni wọ́n ṣe láǹfààní láti gbájúmọ̀ tí wọ́n bá lọ. Ẹgbẹ́ nìkan pè mí láti South Africa, bóyá ni ẹ fẹ́ give account nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó pè mí láti South Africa yẹn ẹ lè pè mí padà kó tó di pé mo tiẹ̀ máa sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ give account nǹkan tó ṣẹlẹ̀ ní South Africa. Ẹja listen, ẹja dúró fún kọ́ wọn ọ̀pọ̀ ń wò mí, ẹni yẹn wò mí nìyẹn, tàbí kémi ó pè wọn padà káwọn bá dúró. Hello sir. Hello. Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní South Africa. Mo ní mo fẹ́ sọ fún yín, mo rí programu yín yẹn. All right. Yorùbá nǹkan tó dá dé bí àwọn Ìgbò náà ni o. No. Àwọn Ìgbò náà ni. Mi sọ pé hello sir. Ẹ ní sùúrù ẹja mu lẹ́sẹ̀lẹ́sẹ̀. Mi sọ pé Yorùbá ń dádé ní South Africa, tí Yorùbá ò bá dádé ní South Africa wọ́n ń dádé ń bò míì. Tá bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ó wà ní líìkì, ó wà ń gbàjà ni. Ó yá ẹ ṣàlàyé kí ni tó ṣẹlẹ̀ ní South Africa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ẹ̀jẹ̀ rí àwọn ohun ẹ̀rọ bíi tán bá ti jẹ irú ilé tó ṣẹlẹ̀ ní Ghana yẹn náà ni tán bá jẹun tán kán máa wá bẹ́kùbẹ́kù iná ní dájú tán máa wá bẹ́kùbẹ́kù iṣẹ́ tẹ̀sẹ̀ ṣe ò mọ́, iṣẹ́ tán most of them ṣe ò mọ́, ẹ̀yin táwọn fẹ́ ń lu tẹ̀ ń dárin. Ok, ẹ̀jẹ̀ oyè yín ẹ̀ ti jẹ oyè yín, oyè tí ó kàn nítumọ̀ tí ó dé bí gangan tán ti kóra wọn jọ ṣúrúṣú náà máa ná fira wọn jọ oyè kan níbi kan tí ó sẹ́ni tó recognize oyè tí ó nítumọ̀ tí ó ní gangan lẹ́ẹ̀ni jẹ́ káláyé gbádùn tó bá ti lówó irọ́ kan burúkú wọn tán nìyẹn náwọn fẹ́ ṣe àwọn fẹ́ jọba láàrin àwọn Ìgbò ara wọn. Àwọn bí yóò dẹ̀ ní gbà because irú ti Ghana yẹn náà ti gbà ó ti jẹ́ pé most of them were awake, so wọn fẹ́ gbàgbé ẹ̀yin tí àjẹ́ tó fẹ́ lù ẹ̀ máa dání. Tó ṣẹlẹ̀ nìyẹn kò sí nǹkan kan wọ́n kò ń ṣe pọ̀ rẹ̀ nǹkan tí wọ́n recognize ìjọba ò recognize tó sẹ́ni tó recognize ẹ̀kan máa dá wà lálẹ́ ọ̀nà dá wà lálẹ́ fún àwọn èèyàn wa ni. Kọ́dà ẹni tó mọ̀wọ́ tí ò mẹ́tẹ̀ báyà tó kù sí báyìí. Ọ̀nà dáná sun mọ́tò. Ẹ̀yin tó ọ̀fẹ́ ládùúgbò because àwọn ọmọ gbogbo nǹkan tẹ̀yìn ṣe most of them mo máa wọ́n àwọn aládùúgbò gbogbo nǹkan tẹ̀yìn ṣe pé iṣẹ́ ẹwọ́ yín most of yín ọwọ́ iṣẹ́ ẹwọ́ yín ò mọ̀ òbí tẹ́ fi rówó yẹn ò mọ̀. Èlùbọ́ títà yín ni. All right sir.
wọ́n tẹ̀ ń kọ́ nípa ẹ̀ máa tó yẹ kẹ́ tó lọ́ra máa ṣe jẹ́jẹ́ kẹ́ máa ṣe jẹ́jẹ́ ẹ̀tù lọ́dá wà látàsílẹ̀ pé irú ọba aládàáda wo náà ń jẹ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. God bless you baba. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kò sí àwọn dúró sí gbẹgbẹ àwọn èèyàn dúró sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn ni. Tọ́ra ẹ̀ baba, God bless you. Àwọn dúró sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn ni. Tọ́ra ẹ̀ baba. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tọ́ra ẹ̀ ṣe yes. Ọlọ́run ràn wá lọ́wọ́. So lórí ọ̀rọ̀ ti South Africa tó gbé mi wá gangan, òye yé mi páwọn èèyàn máa dé sí lórí ètò ni. Lórí ọ̀rọ̀ ti South Africa, ṣé mọ̀ pé ìjẹta àbí àná òde yìí òun náà ni mo wá láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. N ò sì wá mọ̀ wípé bí ó ṣe rí lónìí lélẹ́yìí o. Ọlọ́run bá mi ń gbọ́ mi ò mọ̀ pé bí yóò ṣe rí lónìí lélẹ́yìí pé yóò dàrú tó bó ṣe dàrú lónìí. Gbogbo dúkìá àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ ní South Africa náà tó ti ń dáná sun. Ẹni sínú kọ́ lélẹ́yìí ó fà lélẹ́yìí. Torí pé kókókó làárán fún adití. Àwọn èèyàn ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ sílé àjèjì ọ̀tọ̀ lélẹ́yìí tí wọ́n gbájúmọ́ ń bẹ̀ ńgbà tí wọ́n débẹ̀. Wọ́n yóò tán sí ni wọ́n wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Àyà wọn yóò tán àbí ọ̀yà wọn yóò tán ó ń ṣe inú gbẹ̀ndú sọ́dẹ. Wọ́n bá ní nǹkan dùn mọ́ ńlá fi sọ wọ́n bá ló yẹ kí ọmọ ọ̀ka ẹsẹ̀ ogun mọ́ torí pé kò ṣeé di àdámú àní fi di àdámú. Now ẹ̀já wọnú ètò sàn án. Ìròyìn tó jáde àkà máa sọ̀rọ̀ nípa ẹ̀. Breaking vehicles belonging to foreigners set ablaze. Fresh tensions have emerged in South Africa's Eastern Cape province following protests against the reported coronation of an Igbo king, with vehicles allegedly belonging to foreign nationals set ablaze amid the unrest. Now, foreign nationals. Okay, ó ti padà wá. So, normal nationals. Mélòó ló affect? Èèyàn mélòó ni? Sáwọn ẹ̀yà Ìgbò nìkan ni? Sọ́mọ Yorùbá pẹ̀lú wọn? Sáúsá Fúlàní náà ń bẹ ńbẹ̀? Ṣé wọ́n kó country míì ní Áfíríkà náà mọ́? Àbí ìlú Èkó Èkún? Okay. The fire erupted shortly after the handing over of the memorandum of Zole Williams, MEC for Cooperative Governance and Traditional Affairs at City Hall on Monday. Òní náà lọ́jọ́ ajé tí wọ́n hand over kí lorúkọ ẹ̀ memorandum. So now video circulating. Oríṣiríṣi ẹ̀ lárí o kò sí lò online ni o. Oríṣiríṣi pictures lárí o tí náà ń sọkẹ́ o tí ń sọkẹ́ o kò yàtọ̀ sí ti time xenophobia o. Now, video circulating online shows scenes of chaos with burning vehicles and agitated protesters expressing anger over what they described as recognition of a foreign kingship within South Africa territory. The demonstrations, which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. Ṣètìrì, àjókòó jẹ́jẹ́, àjókòó kunkun kì í jẹ́ kájókòó jẹ́jẹ́ ó jókòó jẹ́jẹ́. Àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tẹ́lẹ̀rú ń wẹ́rú tó ní kí wọ́n jọ́kọ̀ owó tó kó dé. Àná àwọn ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí ìfi tí wọ́n kọ́ kí tó jẹ́ pé èèyàn wọn fi kọ́. Àwọn oníyà tí ìdájẹ́ tí wọ́n tó jẹ́ pé wọ́n máa mú ìyà tí wọ́n wá bẹ́ẹ̀ lòmíì nílé. Ẹni tí ò lọ sójú ogun wọ́n dẹ̀ bá mú wàhálà tiẹ̀ bọ̀. Àwọn là ń pè lẹ́yà Ìgbò wọ̀nyí. Kí ló dé? Kí là ń bá káàkiri? Kí ni ń ṣe wá gangan? Kí la fẹ́ jẹ? Kí la fẹ́ jẹ? Kí ló tó jẹ́ pé tí wọ́n nìkan ni máa ń yọ yẹ́? Okay, the demonstrations, which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. The demonstration followed the crowning of Solomon Ugbona Ezike as Igwe Indigbo on March 14, a move that the Eastern Cape House of Traditional and Khoisan leaders described as undermining South African sovereignty and recognized systems of traditional leadership. The protest was led by March, a March civil organization which has strong support from traditional leaders and political parties, including Action SA and Patriotic Alliance. Large crowd moved through parts of the city, their anger directed at what they described as an unlawful and disrespectful act. Speaking to SABC News, that is South African Broadcasting Corporation, during the demonstration, one of the protesters declared solidarity with local traditional authorities
while condemning the coronation, which reportedly took place in East London, also referred to as Kugompo City. And he said, and I quote, "First of all, we are here in solidarity with the traditional leadership of the Eastern Cape, all of the traditional leaders, and also the people of the Eastern Cape," the protester said in a video making the rounds on the internet. He said, and I quote, "Let me just put up front that Action SA policy about illegal immigration is very clear. If you are in this country illegally and you do anything illegal, you are going to be sent back home." Ṣé rí nǹkan báyìí? Wọ́n fọ̀rọ̀ oyè ọba kó bára wọn. Wọ́n mọ̀ bá wọn dirú wọn báyìí nísìnyí. Wọ́n mọ̀ rán wọn padà sílé. Àwọn ọmọ ìran kíran. Ọmọ àtòkò wá balẹ̀ jẹ́. So now, ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Èmi believe pé ṣé mọ̀ pé pọ̀pẹ́pọ̀pẹ́ nìkan lọ sọ́yọ́ tí wọ́n lálàáfin fi jẹ Eze-Ndigbo of the Southwest or Southwest kí gbogbo wa tó reject ẹ̀ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹnìkan ọba kan kò lè fìyàn jóyè Southwest. Ọba lè fìyàn jẹ network àbí? Ọba lè fi YouTube àbí? Ọba lè fìyàn jóyè ní domain ẹ̀ lè súnmọ́ wájú. Ọba lè fìyàn jóyè ní domain ẹ̀. Kì í ṣe wípé kí kábíyèsí kan wá pé tó òun fìyàn jẹ ọba ní gbogbo Southwest o, kò síbi tán ti ń ṣerú ẹ̀ o. Ṣé gbọ́ wàhálà tán ti fà ní South Africa báyìí? Wọ́n ti ń dáná sun mọ́tò àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀. Wàhálà ò ní gògò. Protest káàkiri orílẹ̀-èdè South Africa nítorí ẹ̀yà kan ṣoṣo, ẹ̀yà Ìgbò. Bóyá ṣẹlẹ̀ ń Ghana náà nìyẹn ní last year. Wọ́n sì ti China. Kí ló dé tí wọ́n ń sunkún oyè káàkiri kí wọ́n fẹ́ foyè ṣe? Kí lèèyàn fẹ́ foyè ṣe? Kí ni wọ́n ó foyè ṣe láyé tí wọ́n wá? Kí ni wọ́n ó foyè ṣe láyé tí wọ́n wá? Kí ló dé tí wọ́n ń sunkún oyè káàkiri? Ní mo ṣe ẹ̀rí mọ̀ bànújẹ́ ẹ bá ń pín program yẹn. Ní tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú méjì péré ni. Kò sí à ń lo àmì fàágùn fún. Ṣùgbọ́n láti wíta saran kó lè yáran ṣe. Ẹ̀yin tẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀ àwọn kan sọ pé ìjàngbọ̀bọ̀ yìí ló tún dé yìí. Èmi náà kọ́ inú ẹ̀jẹ̀ ló wà. Bí n ò bá rojọ́ wẹ́wẹ́ ló lè máa fa inú rírun. Bí n ò bá jòǹpẹ̀rẹ̀ ètè ló lè fa àyà rírìn. Gbówé àtàkànlò èdè ọba máa rélulẹ̀ lẹ́nu mi náà ló lè máa múnú romi gorogo. Mo lóyún ọ̀rọ̀ ọ̀nú lónìí mo ti ṣèyí sí. Aboyún tó bá lóyún oṣù 12 ni ẹ béèrè lọ́wọ́ ẹ̀ yóò ṣàlàyé bí ti ṣe ni. Kò síbi tí ṣe ò sí. Orí adé tún pètè àrùn, orí adaràn ń pètè àtijọba. But I'm very very unfortunate. N táwọn èèyàn ń gbà nínú oyè jíjẹ kò sí ìyé mi ń tèmi o. First to comment, you are welcome. N táwọn èèyàn ṣe kí ni táwọn èèyàn ń gbà nínú oyè jíjẹ kò sí ìyé mi. Kọ̀kọ́ mọ̀ lọ́dọ̀ àwọn Haúsá. Ọkọ̀ mọ̀ lọ́dọ̀ tiwọn náà o. Àwọn náà wọ́n jẹ séríkì káàkiri o. Séríkì Fúlàní, séríkì Haúsá, séríkì kíní kan. But tí wọ́n ó wà minimized. Tẹ̀yà Yorùbá àti ẹ̀yà Ìgbò ló lè kínka. Gbogbo àwọn ìlú tó wà lókè ọya ní South East. Bẹ́ẹ̀ bá débẹ̀ náà, àìrìnjìnà lára bùkẹ́ ìgbín ni. Bójú bá dilẹ̀ èèyàn ó rí ẹja tó yarọ lómi. Nbí abámọ̀lúdé làákìlú mọ́. Bẹ́ẹ̀ bá dáwọn ìlú yìí possibly kẹ́ra àwọn ọmọ Yorùbá táwọn náà sọ pé àwọn náà ń jọba ń bẹ̀ tí wọ́n sọ pé àwọn ń gbádé sórí. Ó wà very very unfortunate. Mi mọ̀ tó wà nínú adé tí wọ́n fẹ́ dé. Ẹlẹ́lẹ́yà pọ̀ nú wọn o. Adé tí wọ́n ń bẹ lórí tó ń bẹ lórí wọn nìkan ni wọ́n rówó ẹ̀ o. Owó tí wọ́n fi máa pààrọ̀ aṣọ ò sí o. Wọn ò ní nǹkan tí wọ́n fi sọ láwọn sì fẹ́ fẹ́ lá. Wọn ò ní tí wọ́n fi lopọ̀ ọba wọ́n dẹ̀ fẹ́ ṣe. Wọ́n máa lu jìbìtì. Oríṣiríṣi ọba alásáàrí tó ń lu jìbìtì. Àwọn tó ń fobìnrin lu jìbìtì pọ̀. Ọba tí ó máa promise obìnrin pé òun fẹ́ fẹ́ wọn. Ń bá àríkànjọ́ ní tó ṣe court wedding pẹ̀lú obìnrin méjì. Tó lu eléyìí ń jìbìtì more than 40 million naira kó tó jálẹ̀. Orí fóònù wọn ti fi divorce letter ti ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ á ti kọ́ o, ọkọ ti kábíyèsí ti kọ ìyàwó. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ìbànújẹ́ ò ní kàn yín o. Ẹ̀yin náà ò ní súnmọ́ bànújẹ́. Níbikíbi tí bànújẹ́ bá wà ẹ̀ ní dé sàkánì bẹ̀. I love you all. And I will never take you for granted for anything, for any reason. Ẹ̀rẹ̀ ti mọ̀ wípé bí ọba nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lú lọ̀rọ̀ mi. Ẹkún ní sàtọ́kùn fúnkun. Màmá sọ àṣà mi sí ni pé obìnrin tó fìdòwú sàkọ́bí yóò ṣàlàyé bí tó bíbejì sí.
so mo kí n káàbọ̀ àkọ́sórí kan bẹ tá a máa ń kà ń gbà tá a wà ń kékeré igi eléso ni èmi ọlọ́run kò dá mi ní asán ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀ ẹ yà wá mu nínú èso mi ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín kẹ́ ẹ má ṣe tì mí ṣubú ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín kẹ́ ẹ bá mi share program yìí kó lè jẹ́ àǹfààní fún èèyàn tó pọ̀ náà ni sẹ́wọ̀n pàjọ́jọ́ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní àti pàápàá láti encourage ọmọ yín kónkóló yìí ọ̀rẹ́ yín kónkóló yìí àyànfẹ́ yín kónkóló yìí olólùfẹ́ yín kónkóló yìí kọ́mọ̀ bàdà bẹ́ẹ̀ ni pé à ń jó àsán kan ìlú I love you all you are welcome. So, now wọ́n máa pàbí kẹ́dábírí kó bá àwọn bájọba sọ̀rọ̀ plane ọ̀fẹ́ tí ó ká wọn láti South Africa wálé. Can you imagine that? This is a sovereign nation. It is our nation. We love it. And we are protected by a constitution. There is nowhere in our constitution that makes provision for a Nigerian from the Yibo tribe to come and become coronated as a king of the Eastern Cape. Wọ́n highlight ẹ̀. Wọ́n já mọ̀ wípé ẹ̀yà Igbo nìkan ní kọlọ̀ràn sí. Àwọn lọ́mọ̀sán tí kó gbogbo bá mọ̀ mẹ́ẹ̀. Àwọn ni wọn ò ní jókòó sí iyọ̀ wọn ò ní somi síbi tó yẹ kó wà. Ọmọ odò wọn ò ní dúró sẹ́yìn ilẹ̀kùn tá a gbé e sí. The protester further alleged that statements made during the coronation 18 tensions, accusing organizers of attempting to establish a parallel authority structure within the province. Èwo làbọ̀rọ̀ lọ́ba tí ọmọ dájọ́. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó ru yín lójú. Bí ìjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ilé ẹjọ́ ń bẹ ńlẹ̀, òfin sì wà tó lè gbé gbogbo nǹkan lẹ́sẹ̀. Ok, ẹnìkan náà ń pè láti South Africa. Bóyá àwọn náà ní àkáǹtì tán fẹ́ fún wa. Ẹ má jà yìí ẹsẹ̀gbẹ́. Hello. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó ru yín lójú. Hello sir. Hello sir. Ẹ máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́. Ẹ kàn máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi díẹ̀ ni. So. Hello. Yà mo wà pẹ̀lú yín báyìí. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn etí ògbéjì ó máa takora wọn. Ok. Ẹ má bínú. Ok, mo ti rìn kúrò níbẹ̀. Ó yá mo ń gbọ́ yín báyìí. Ok. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn etí ògbéjì ó máa takora wọn. Ẹ ṣì ń listen sí mi láti bẹ̀. Hello sir. Okay, hello Mr. Wingo. Mo ń gbọ́ yín báyìí. Bíbá ilẹ̀ tí máa orí fóònù lẹ̀ tí máa gbọ́ mi kì í ṣe bí tẹ́ ti ń listen sí mi yẹn. Okay. Ìyá mo wà pẹ̀lú yín báyìí. Mo wà pẹ̀lú yín báyìí lórí fóònù. Mo ń gbọ́ yín báyìí. Bíbá ilẹ̀ tí máa orí fóònù lẹ̀ tí máa. Tẹ́ bá láǹfààní àti pè padà. Ẹ lè gbọ́ mi ní orí fóònù, ẹ lè gbọ́ mi bí tẹ́ ti ń wò mí. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń bá bọ̀. Okay. Àwọn yẹn ní ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí wọ́n ń fira wọn jẹ Eze Ndigbo ń ló fa wàhálà ń ló bí àwọn nínú. Okay. But beyond that, the utterances that were made at that coronation is what really galls us as a party, as Action South Africa. The utterances were that they are establishing a kingship in the Eastern Cape and a homeland. Ṣé homeland yìí bàbá wọn ni? Sáwọn wọn kọ́lé bẹ́ẹ̀. Can you imagine that? We have a history. We have a history of homelands in this province. A painful history of the homeland of the former cis kind, the former trans kind, where people were moved in there after being expropriated, having their land expropriated. They had limited opportunities. They are still some of the poorest people in our province, and we are not going to tolerate the establishment of another homeland. Bí èèyàn bá fẹ́ jọ́mọ̀ ìlú kan iná ti dé padà bí? No, ẹ má fi tó là tán. Ó máa jó gbogbo ẹ̀dànù nísìn. So, like I said, bí èèyàn bá fẹ́ jọ́mọ̀ ìlú kan, orí ọ̀fẹ́ àti ààyè ń bẹ láti darapọ̀ mọ́. You can't hear me. So, àìmọye ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní London tó wà l'Amẹ́ríkà. All right sir, God bless you. Tó wà ní London tó wà l'Amẹ́ríkà. Táwọn gangan ti dọmọ nílùú. Tó máa ń claim London citizen, American citizen, Canada citizen. Kò sí ní tó bá dì ń bẹ̀. Èèyàn náà lè national, God bless you sir, Mr. Lalekan Bamidele mi ní wáyé tì.
Wálé Ọlá, God bless you sir, God bless you sir. Now ó ní wípé àwọn yẹn tòwé wọ́n tó nílànà, ó dá o, a fẹ́ darapọ̀ mọ́ lóyún o, a fẹ́ mọ́jọ́ mọ́ lóyún o, ìṣesí yín wù wá lórí, ìṣesí yín wù wá. Ẹnìkan sọ pé àwọn ní nǹkan láti sọ, tẹ́ bá ní nǹkan láti sọ tó jẹ́ pé South Africa lẹ́wà, ẹ bá mi sọ̀rọ̀ lórí +234 915 147 9599 +234 915 147 9599 tàbí +234 904 851 9362 +234 901 +234 904 851 9362. tó bá jẹ́ pé wà ní South Africa, ẹ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹ, ẹ dẹ̀ fẹ́ give account ẹ̀, I will be very very glad láti receive call yín. God bless you. Bí wọ́n ṣe tí wọ́n bá yé ọmọ Nàìjíríà jẹ́ ní Dubai náà lélẹ́yìí o, ní United Arab Emirates. n tó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fẹ́mi ò ní wípé àwọn èèyàn tí wọ́n ń ṣe bí sí wọn ò dá Yibo mọ̀ yàtọ̀. wọ́n á wá fi tiwọn kó bàrán káàárọ̀ òjíire, ọmọ Yorùbá tí ń lọ jẹ́jẹ́, ọmọ Yorùbá tí ń ṣe business tiẹ̀ jẹ́jẹ́, ọmọ Yorùbá tí ọ̀kọ́jà yẹ, wọ́n fi tiwọn kó bá wa, wọ́n fi tiwọn kó bá àwọn èèyàn wa, wọ́n fi tiwọn sọ àwọn èèyàn wa dẹ́ni ẹ̀yìn, ba business wọn jẹ́ àtọ̀pọ̀lọpọ̀ nǹkan. Gbogbo mọ́tò tán dáná sun yìí, mélòó ni tọmọ Yibo gangan bẹ̀? Ṣé kò sí tọmọ Yorùbá ń bẹ̀? Ta ni ọ̀rà míì fáwọn yẹ? Ńjọ́ ni wọ́n ra mọ́tò ọ̀hún gangan. So gbogbo àwọn nǹkan yìí ló fẹ́ èrò, ló ń fẹ́ èrò. Tẹ́ bá ń gbọ́ orí ètò ó gbèrò gbangba ni. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó ṣàánú wa. Pẹ̀lú àwọn ẹ̀yà tá a fún ní wàhálà tí ń fún wa wàhálà. Ẹ̀yà tá a mọ̀ yá wọn rí tí wọ́n fẹ́ jẹ́ káwọ́ ó nísinmi. So pápápá ọ̀rà ń gbẹ́ nìkan ra sticker fún mi lẹ́ẹ̀kan. Ọ̀tún Malaysia, God bless you sir. Mo rọ́wọ́ yín ò pé ra sticker fún mi o, ẹsẹ̀ mi lọ́wọ́ lónìí, ẹ̀ ní mọ̀ bànújẹ́. Pápápá dandan ni kí n bá nǹkan tí mò ń kà yìí, dandan ni kí n bá délẹ̀. Torí pé àwọn pọ́ìntì pọ̀ ń bẹ̀. They went further though, and they said that they are going to encourage their brothers and sisters in Nigeria in their hundreds of thousands to come and establish a homeland in this province. Can you imagine that? In tí wọ́n dánwò ní Ghana ń jò ní, tí wọ́n láwọn ọ̀rà lẹ̀ 50 acres. Àwọn máa wá ní Igbo community ní Ghana. The same thing náà ni wọ́n practice ní South Africa yìí. Why? Ẹ̀yà Igbo. Kí ló dé tẹnu kìí sìn lára fọ́kèmù yín? Nǹkan ìṣe ní Nàìjíríà, ẹ̀tún ti gbé lóde. Iṣẹ́ ilé ni orù wọn dé ta o. Iṣẹ́ ilé ni orù wọn dé ta o. Àwọn ọmọ Yibo oníṣẹ́ ẹ̀bù mọ́ ń wí tó. Kí ẹ gbọ́rọ̀ sí ìyá yín lẹ́nu àti bàbá yín o. Àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? So, that is not going to happen because this province is not up for the taking. Here are our traditional leaders behind me. We respect them. There are 5 kingships that are respected by the president, inaugurated and recognized by our president and our constitution. The protesters also dismissed claims reportedly attributed to the Nigeria diplomatic mission that the coronation was merely symbolic. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n fẹ́ jẹ àwọn ẹni ẹlẹ́ni lóje, wọ́n ní ó wà symbolic, that is fún ìdánimọ̀ lásán ló wà fún àṣà lásán ló wà fún, kò ní mí nìkan dàbí alára. So I want to go further to say that the embassy of Nigeria said that it was just a customary thing. Can you imagine? That means ọmọ Yibo ń bẹ ní embassy yẹn nu. Wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Yibo bẹ́ẹ̀. Joshua, bá ń wá náà kan síbi. Ó ti fẹ́ máa dark. Bá wá náà kan síbi. We have taken great exception to the disrespect and the provocation of this coronation, and we want the Nigerian government to come out strongly against it. Ó wá kú bá àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe jáde wípé àwọn ọmọ ń pẹ́ o, àwọn ò sì lọ́wọ́ sí o. So kí ẹni tó bá lọ́mọ ń bẹ̀ kí wọ́n fi wí ọmọ wọn létí. Yes, ẹ bá ní èèyàn ń bẹ̀ kí wọ́n pe mọ̀lẹ́bí wọn sí àkíyèsí. Èkùrọ́ lẹ wá rà bó lọ́mọ ẹran sì dénú gbá yín. Wọ́n lé lùbọ́lẹ̀ ń tà ń bẹ̀. Ẹ ń bá ṣe tọ́jẹ lọ, orí bá ṣe. Ẹ ń bá ṣe tọ́ka gbáko láti bẹ̀, oríbò náà ṣe. So wípé mí ẹ oyè lásán ni kò nítumọ̀ kankan dàbí alára, wọ́n kàn fi ń ṣeré ni, fún àṣà ló wà fún nǹkan kan ló wà fún, àwọn yẹn ní ojú bẹ́ẹ̀ lọ. More importantly, we want our government to make an ambiguous statement about their respect and recognition of our existing traditional leaders, and that they will never respect a kingship belonging to the Igbo nation in the Eastern Cape
or in South Africa. In a separate address, Prince Chanchi Shikau from the Amateur House of Traditional Leaders reinforced calls for immediate government action, describing the incident as a direct violation of South African sovereignty and legal framework. He said, and I quote, "I want to highlight that our sovereignty is true to the statutes and dictates of the Constitution of South Africa and the laws governing this country. No one can come from wherever that person comes from and come here and undermine the authority of this country, especially this kingdom. We are led here by King Vululu and the Sandy, who is the great-great-grandchild of King Palu Kakos. Shigao demanded the expulsion of all individuals involved in the coronation regardless of their immigration status." Bóyá wọ́n níwèé o, àbí wọn ò níwèé o, wọ́n ní kí wọ́n dá wọn padà lé. Ẹ rán wọn lọ bí tí wọ́n ti wá. Kí wọ́n tó bàlú ìjẹ́ ẹja kọ́kọ́ bá yé wọn jẹ́ ná, ká dá wọn padà. Ó dàbí pé kò tẹ́ wọn lọ́rùn pa gbà wọn láàyè síbí. Okay? Bóyá níwèé àbọ̀n níwèé, wọ́n wọlé legally àbọ̀n wọlé illegally, ẹja lé wọn padà. Okay o. Secondly, we are appealing to our government to look at hospital shops, including businesses that are run by the foreigners, to see whether these foreigners are documented or not. Ṣé rí ń tẹ́ kú lé ayé ara yín sí? Ẹ rí ń tẹ́ kú àwọn èèyàn tó kù sí? Wọ́n láwọn ń rọ̀jọba wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé ìtajà yín, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé yín, kí wọ́n máa béèrè lọ́wọ́ yín ṣé níwèé àbẹ́ẹ̀ níwèé, àwọn ìwé ìgbélú yín dà, ìwé tẹ́ fi wọlé, ìwé àṣẹ tẹ́ fi wọlé, ìwé àṣẹ ìrìnnà tẹ́ fi wọlé dà. Wọ́n ní kí ìjọba ọmọ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ojú yín máa tó bó, gbogbo gàlígàlí yín máa tó rọ̀, èjìká yín tó lọ sókè yóò tó wálẹ̀. Ọ̀dà o. Reiterating the demand for deportation, the protesters stressed that the coronation had no legal or cultural legitimacy within the context of South Africa's traditional governance system. Hence, he said, and I quote, "Hence, we are appealing to our government to take these people out of the borders of these countries." Country, ẹ̀gbọ́n nǹkan báyìí. Wọ́n ní gbogbo àwọn tó kópa nínú ìfinijóye wọn pátápátá kí gọ́ọ̀mẹ̀ntì àwọn ó tì wọ́n sẹ́yìn bọ́dà kí wọ́n máa lọ. Out of the borders of this country, especially those who participated in this uncalled for event of coronating a king in another territory that belongs to a king. The issue here, which a lot of people had raised, and of course traditional leaders had raised, was that what had happened in the previous weeks, seeing that video of a so-called Nigerian king being installed in his position here in East London of Kukumba City, showed you know that it was undermining traditional leadership in the Eastern Cape. Shigao described widespread anger among local traditional authorities, institutions, saying the incident had deeply offended indigenous authority structures. He said, and I quote, "Indeed, we are really pissed off with the circumstances of the past weeks. We really feel undermined because there is no one who can really undermine someone's sovereignty. This is the territory of Amakosa, led by King Vululu and the Sandy from the Amakakabi house, which is the right-hand house of King Polo. Thirdly, in rural villages, we have people who are running spaza shops and hardware stores who are also foreign nationals. He warned that failure by authorities to act trigger unrest among local communities. We are appealing to the law enforcement authorities to immediately deal with those before people can take the law into their own hands. No one can undermine our authority. We have been visiting various countries in the world, and we have never undermined anyone's authority." Shigao accused foreign nationals, particularly Nigerians of Igbo descent, of undermining traditional leadership structures and destabilizing the region. This event of the past week really shows that these foreign nationals, especially the Igbo people from Nigeria, undermine the authority of our kingship. And they want to see this country in turmoil. We want to avoid turmoil because we will really take up arms if this is not immediately attended to. Ṣé gbọ́dọ̀ báyìí? Wọ́n gbé Jagamu jáde. Bí ìjọba bá kọ̀ tí ò gbé gbèsè tó yẹ kó gbé. Tí Jagamu bá jáde, iná ò ní mú ju ẹni ọ̀dá. He added that traditional leaders across different houses share the outrage. He said, and I quote, "I'm coming from the great house of the King Paulo, which is the Talega house, but I am not here to represent the Talega house, but as a traditional leader who is leading a mature local house, I am really, really pissed off, including the membership of the house that I lead, that Nigerians especially could come to the territory of King Sandu and claim to have a king here." Once again, the protester called
for swift deportation measures. They said, and I quote, "We are appealing to our government to really make it a point that whoever formed part of the event is taken out of the borders of this country with immediate effect, because no one can really undermine the authority of our king." He further linked the issue to broader concerns about undocumented migrants and alleged criminal activities. So, àkàndá ọ̀rọ̀ Awikonko, Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀, mí ìmọ̀ o, bóyá mo réèyàn tó fẹ́ pè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, kó má dàbí ẹni pé wọn ò fàyè lẹ̀ fún calling rárá. +234 904 851 9362. Mo wá ń bẹ̀ yín, ẹ já sọ̀rọ̀ fún ìṣẹ́jú kọ̀ọ̀kan. Hello. Hello, sir. I'm moving away from the. Let me move away from it. All right, sir. Yeah. Yes. Mo wà pẹ̀lú yín, sir. Mo wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ni, sir. Yeah, orúkọ mi ni Ọlá Olúkànní. All right, sir. Ọ̀rọ̀ tó ń lọ yẹn ni mo fẹ́ dá sí. All right, sir. All right, sir. Ó yà mí lẹ́nu ní pé àwọn ọmọ Ìgbò wọn lọ́rọ̀ gbọ́. Tábà wo bí ọdún bíi ogún ọdún sẹ́yìn náà, ìwà tí wọ́n ń wù ní káàkiri wọ́n ti wù náà lẹ́kọ̀ọ́ dáadáa. Bẹ́ẹ̀ni. Ní Yaba ojú irin, nígbà tí Yaba ojú irin ṣì wà ń bẹ̀, tọ́jà yẹn wà ń bẹ̀. Àwọn obìnrin wa tó máa gbawó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa fà wọ́n tó máa rí pẹ̀ ní Yaba ojú irin. Wow. Àwọn Yorùbá tó máa lọ rajà tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ní fún lọ́jà kó tó di pé wọ́n clear Yaba ojú irin tí ò sí ọjà yẹn bẹ̀ mọ́. So gbogbo ìwà yìí yóò lè jẹ́ kí àwọn èèyàn wa trust wọn gan pé a fẹ́ fi wọ́n ṣe olórí ilẹ̀ Nàìjíríà, ṣó lè jẹ́ ká trust wọn. Ṣé ìwà tó ń wù yìí káàkiri tó fi ń bà wá jẹ́, ṣó lè jẹ́ ká trust wọn pé ká fún wọn ṣe olórí. Ṣé wọn ò ní balẹ̀ wá gan? Nítorí gbogbo ọ̀rọ̀ yìí ó yẹ kó ronú, bóyá wọn ò kí ń ronú ní ọkọ̀ jẹ́ mi. A lè fi lára wọn tó ti darapọ̀ mọ́ wa tó mọ ìwà wa tó mọ ẹ̀fọ́ṣe wa tó yẹ kí wọ́n lè fi ìṣe àti àṣà wa kọ́ ṣe. Ṣùgbọ́n kò bí ẹni pé àkànní àgbàdo sẹ́yìn gbá. Kò yé mi rárá. Wọn ò fẹ́ gbẹ́kọ̀ọ́, wọn ò fẹ́ gbà. Torí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ wọ́n ní mission ni. Bí wọ́n ṣe ń ṣe wọn ò lè rú Nàìjíríà, tó máa ń ṣe báyìí lọ wọn ò lè rú Nàìjíríà. Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́ ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.